Ọkọ̀ máa ṣọ́ra alábàákàbà àti rere sí màmá àbúrò lókè ọ̀ṣẹ́ pàtó. Kó má bàa yọ mí lé kọ́nà. Yorùbá bára wa sọ̀rọ̀ kí wọ́n á sì máa yé wa kúnlẹ̀ làbàkàbà àlàbí òbí à ń lọ. Ibi mo ń lọ làbàkàbà àti àti ilé gbogbo wa. Ẹyin tó ní ọ̀lẹ́ ọ̀fà. Ìbàdàn òdìrí oníyọ̀lẹ́ ọ̀fà. Ṣẹ́gun ká. Ṣé àwọn pẹ̀lú mi kí n máa lọ́ba tó? Ṣé kò sí ojú rẹ̀? Ṣé àkí sọ pé mi ò kí sọ́kọ̀ ọ̀lú? Ṣé àkí sọ pé mi ò kí sọ́kọ̀ ní ọ̀lú? Ẹ sọ bẹ́ẹ̀ lánàá. Ẹ sọ bẹ́ẹ̀ lé. Tọ́ba tó láì máa ṣé òṣè kí bá o. Ẹ dákẹ́ ẹ má sọ bẹ́ẹ̀ òde wa. Ebi rẹ̀ àti àwọn ọjọ́ bí wọn. Bóyá mo ṣe nǹkan tó bá fi ọmọ nínú. Àbí àmọ́ pọ́nmọ́ lẹ́rú làbágàbà tó láàrin àwọn ìjà lọ. Ìgbà tí wọ́n fi amọ̀rọ̀ ọ̀tọ̀ làbágàbà àti ojúmọ́ra ló bá gbọ́ mọ́lẹ̀ ló fọwọ́ ra wọn lórí. Àwọn ìjà náà ń sẹ́bọ̀ èyí tó tọ́mọ̀ sí nígbà tó bínú. Wọ́n ti kó sọ́mọ láṣọ ọ̀la àgbà àgàbọ̀ wá sí ọ. Ṣáwọn ìjà lọ tó gbọ́mọ sínú ẹ̀jẹ̀ lọ. Ṣé wọ́n ti ní kó sọ́ọ̀ṣọ́ ọmọ ọkùnrin lábàgàmì àlàbí wọ́n ti máa ń jọmọ lọ. Láàbàgàmì àti ẹjọ́ wọ́. Èmi mo ṣì lọ́lọ́. Wọ́n máa bá ṣe é. Ṣé lọ? Wọ́n nílé jọlọ́pọ̀ ọdún lábàgàmì àti ọ̀rọ̀ láíláí. Torí mo fẹ́ràn ẹ̀kọ́ ní làbàgàbà àti ọ̀dẹ́dọ́dẹ́dọ́. Mo máa kọ àwọn olóyèrè làbàgà tí ìfàfàfà ṣe ni kó má bàa jà mélé kọ́nà mọ́. Àdúgbò làbàgà. Ṣé ojúmọ́ bàbá ṣe é pàdé? Orí tó bá yá ilé kọ́nà ògúnlé làbàgàmì àlàbí ẹ̀rín lọ́wọ́. Wàá máa náà sí ẹni làbàgàbà àti fúnra. Ìwọ lọ́wọ́ kó wọ́n lọ́wọ́ olóko.
àtọ́kùnrin làbágàbà àti wọ́n rí kó lóbò, wọ́n rí kó fáìn, wọ́n rí kó tóbi, wọ́n rí kó sọ́ra, àwọn bí ẹ́ kílódé ó làbágàbà àti òtó fi fẹ́ràn olóbò. Tó ń tọ́jú olóbò yìí ó làbágàbà àti òdáadáa, mo ní ẹ̀mí mílẹ̀, èmi yé mi. Abíbátí olóbò yìí tún sí ìmí ara mi. Oya ń lé kọ́nà làbágà tó tó yé mi pé ọmọ ìta ọ̀rọ̀ sí. Ọmọ ṣeré.
ìfọ̀n àwọn làbẹ́ka bá ṣe ojú wa kò tún lè kí ni. Àgbàjẹ làwa. Níbi iṣẹ́ ìwé làbẹ́ka bá ṣe ojú wa àìṣọmọdé wa. Ìkọ́ bá ṣẹlẹ̀ káàbọ̀ mọ́tò káàbọ̀ mọ́lọ́gbé káàbílà káyèsí káàfù mọ́gbàsí káàfù ẹ̀kọ́tò. Ó làwọn ṣe fún ilẹ̀ àbáyọ̀. Ẹ̀rí mi fẹ́ wọ́n sọ̀rọ̀ lábáyọ̀ bá ṣe wọ́n. Ṣùgbọ́n àwọn èèyàn alábíyọ̀ ṣe wọ́n sọ̀rọ̀ o. Ọlọ́pàá ẹ̀kú ìròyìn rẹ̀ làgàtà. Kọ́ńtúrẹ̀. Ẹ̀yin tó dúró lè wú. Kọ́ńtúrẹ̀. Ẹ̀sán fún ọ̀pẹ́ tó bá jẹ́ lórí ìbàṣẹ. Kọ́ńtúrẹ̀. Ẹ̀sán fún ọ̀pẹ́ ìdúró tó ẹ̀ lórí àpátápátá tó bá jẹ́ ọ̀rọ̀ màṣẹ. Kọ́ńtúrẹ̀. Ẹ̀dá ìjáwó sí àgbàgbà àdébẹ́ tó bá ti jẹ́ ti ìjọba àbújì ní Màṣẹ́mẹ́sá ọ̀nùrẹ́. Ẹ̀jẹ̀ yóò rà pé tó bá ti jẹ́ ti gáàsù àbújì ní ẹ̀rẹ̀bí ojú wa ọ̀nùrẹ́. Nígbà wọn láwọn ọmọ ìṣòro gbogbo àláwọ̀ tí ó dára àgbàgbà. Yeah,